waka lost seed of Christ, holding church. Nati lokwa de olugbala araye. Ibe ni baba ti go adura temi. Ogun to lelele Olorun ase nibe. Ibanuje ojo ko ti fe Olorun a soro re dayo. Kikida ku gboran ki yereshi. Olorun Mustafa jo ko sibe tun se bebe. Wa wa po ninu ajaga ogun wa ase bi oba. Omina bi mo se se bi oba. Omina bi mo se se bi oba. Oluwa fo pin si ami Olorun se bi oba. Akunro mi je mi Olorun se bi oba. Osan Olorun mo kepe Olorun Mustafa. Wi pe se bi oba fanu re gba mi o. Ibe pepe aye mi mo ti sonu ti pe. Lojo ojo kan lo rangeri re si mi. Bi mo se laju pare lo ba di baba se bi oba. Oni omo ma se beru Olorun ti gba koso. Ewi jire ajo gba Jesu ba wa se se bi oba. Omina bi mo se se bi oba. Kalosi seed of Christ holding church. Lati lo pade olugbala araye. Ibe ni baba ti gbo adura temi. Ogun to lelele Olorun ase nibe. Ibanuje ojo ko ti fe Olorun a soro re dayo. Kikida ku gboran ki yereshi. Olorun Mustafa joko sibe to nse bebe. Wa wa po ninu ajaga ogun wa se bi oba. Omina bi mo se se bi oba. Omina bi mo se se bi oba.